ṣẹpẹtẹ o mọ̀ pé mo máa post orí burúkú tó lọ ṣe Fẹ́mi àti Bíọ́dún lórí The Nation. tọ́ ẹ̀yin èèyàn wa ó tún ti sẹ̀ báyìí. Lizzy Anjorin ó tún ti gbé wàhálà rẹ̀ dé. Fúnkẹ́ Akíndélé ló tún bá fà á lórí fídíò tí ẹ̀ ń wò lọ yìí. Ó kàn ń bá arábìnrin tí à ń pè ní Ìyábọ̀ Òjó ó kàn bá a fà á níbẹ̀rẹ̀ fídíò yìí, ṣùgbọ́n nígbà tí fídíò náà ń tẹ̀síwájú, Fúnkẹ́ Akíndélé òun ni arábìnrin náà ó ń bá fà á. Ẹ̀yin èèyàn wa ẹ fi ara balẹ̀, a máa fún yín ní àǹfààní láti wo fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Mo lọ gbé wọn wá péjì mi, mo máa rọ̀ ìpele yín lórí mi. Tó bá ti pẹ́ ta ti ń dàbí àyàn, bí bá máa ṣe mẹ́wàá fún yín, Ọlọ́run á gbàdúrà bí bó jẹ́ 9 á mú yín. Bẹ́ẹ̀ bá escape 9, 8 ẹ̀ lè escape. Pé ti yé ṣẹpẹtẹ́rì olóṣì olórí gbígbẹ bí orí awó díndín. Ìwọ náà ṣáà kó àwọn òkú àpò kan síta olóòtí bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣé bá ṣe ń ṣiṣẹ́ ló ṣe ń ṣe yẹn? Mo ń béèrè ṣé bá ṣe ń ṣiṣẹ́ àbí ó wá mú àwọn òkú àpò ó wá gbé síta kára má bàa fún wa. Èyí ìyá ti bí lọ́hùn òṣì oríṣẹ́ ìyá àbèjì yẹn fún jẹ mú fún jẹ dáadáa. Ṣé bẹ́ẹ̀ jọ ń pẹ́pẹ́ wa recently ni? Ebe ẹjọ́ ń pẹ́pẹ́ wa ni. Mú fún gbogbo sítórì tó sọ tòótọ́ ni fún jẹ. Ó làlà kíbo làlà. Kí ló dùn bí àrùn bà? Oorun ní kura, èèyàn dẹ̀ máa mọ omi. Mú fún gbogbo sórí ẹ̀ tó kọ yẹn bó ṣe rí gangan. Ṣé òun bá gbénu ilé ni? Òun bá gbénu ilé? Ṣẹpẹtẹ́rì orí sórí ọ̀sán yìí kọ bó ṣe rí gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́. Èèyàn mélòó ló paná? Àwọn mélòó ló bá sùn? Ngbà tó rí pé yóò ṣùkú ẹ̀ ó bá yá mú àwọn ọmọ ẹ̀ kó de pè bò. Mo sì fún welcome on board. Òun náà káàbọ̀ sílé ọlọ́ra ni. Mo sì fún ó sọ fún pé oró lé ni kẹ́ ẹ ṣe pè fọmọ kí tiẹ̀ náà ti ṣe fọmọ ẹ̀ ọ̀hún tí ìgbọ́mọ ẹ̀ lọ bẹ̀rẹ̀ gíráǹdì ọ̀hún tí ìkọ́kọ́ sí ọmọ ẹ̀. Lizzy máa try ọdún 2 ẹ̀dẹ̀ fi ń kọ́kọ́ sí. Ṣẹpẹtẹ́rì a tún máa fún wọn ní thumb up báyìí ni. Ṣẹpẹtẹ́rì a máa fún wọn ní thumb up báyìí ni. Ẹsà bọ́ọ̀dù olóṣì kánsá olóbò pìpìrì tí gbogbo ọmọ tó tara ẹ̀ jáde máa ṣẹ̀wọ̀n. Olórí burúkú ìyá kú má mojú dì, ìyẹn ti kú sáyó ti tàjò gbé sájò. Olóṣì ó gba ọmọ inú ẹ̀ ló ti ṣe nǹkan re, ó jẹ ràtán mọ́lẹ̀. Olóṣì orí ẹ̀ dàbí orí ẹja àgbódò yíyan aṣọ egun aṣièrè títí náà ogun bá ń wò tó máa fẹ̀wọ̀n lò gbà tọmọtọmọ ẹ̀. Gédì Jessica wọ́n á ṣẹ̀wọ̀n. Ẹsàbọ̀dù wọ́n tó ti wà nú ẹ̀wọ̀n. Tẹ́sàbọ̀dù bá ń ṣe pé ń gbà yẹn báyìí Ṣẹpẹtẹ́rì aṣièrè á wà ń bẹ̀ wá máa gbọ́ you cannot be like kinní kan. Can't you see lágbájá she did not talk? Can't you this? Òkú mọ́ ti padà kú o. Kiss lover bá mi fún jẹ. Sórí sítórì tó kọ lọ́sàn-án yìí ó ti ẹ̀kú ti gbéra ẹ ṣe pé ó ní tí ò bá rí bẹ́ẹ̀ kí ló ní kó ṣe òun. Ṣé kó bá gbogbo àwọn ọmọ tó sọ yẹn sùn? Wonderful really oríṣẹ́ ilé yìí ṣe ńgbà tá a bá ń sọ fún yín ṣe bẹ́ẹ̀ jọ ń pẹ́pẹ́ wa recently. Èmi tí mo mọ̀ pé pẹ́pẹ́ tẹ́jọ́ ń pẹ́pẹ́ wa tí wọn náà gbà wọ́n láyè wọ́n lọ ń gbé ẹ pẹ́pẹ́ orí kì í sọ̀rọ̀ ńgbà tán fi ẹ pẹ́pẹ́ wa. Èmi tí mo ti mọ̀ pé sítórì ẹ ti dé ọjọ́ èní ilé mi ń dúró dè.
ó mu sí fún ìyá àbèjì pẹ̀lẹ́ ìyẹn náà ṣe rú bí ẹnu ọ̀sọ̀ọ̀sọ̀ ọjọ́ ṣe mọ́ pé ìyá àbèjì egungun be careful na express you dey go egungun be careful mọ́tò jọ ń ja màmí dọ́kà mọ́ ẹ wò ẹ fi mí lẹ̀ o ẹ fi mí lẹ̀ o busy wise mo gbádùn gist lover Òṣùbà rere o gist lover Òṣùbà rere ọba tó sọ di story kalẹ̀ ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó múyàn ìsìn private jet ló ń lò mú ṣá ń wò ó ń gbà tọ̀rọ̀ dáadáa mo rí tó ti pe lágbájá tó ti pe tẹ̀mẹ̀dò mo bá rí ọlọ́sọ̀ọ̀sọ̀ fọ̀sọ̀sọ̀ lẹ́nu yẹn náà rí bá ìfẹ́ yín múṣu ìyá mi ìwọ náà wà nù àwọn ọ̀tá mi ni wọ́n fẹ́ fọgbọ́n mẹ́nu ìṣó sórí ẹ̀ náà gbé pọ̀ àti wíwíwíwí pẹ́pẹ́ yìí ní nǹkan asọ̀sọ̀ọ̀sọ̀ kò tẹ́ tó dà wá lọ mo wò mí ṣé mi lè wá ń pẹ́pẹ́ náà ń dìmọ́ra wọn náà ń ṣe gbogbo ẹ̀ nífẹ̀ẹ́ yín múṣu náà ṣe báyìí eléyìí bí eyín gbọ̀ngàn mù ọlọ́run àtijọ́ o àṣé kò tiẹ̀ pẹ́ tó bá jẹ́ pé gbà tẹjọ́ ń pẹ́pẹ́ wa ṣẹpẹtẹ́rì sórí àfòkò kan pẹyẹ mẹ́wàá ni ẹ ṣẹpẹtẹ́rì àpòkò kan pẹyẹ mẹ́wàá nígbà tí mo ti rí tó ti mẹ́nu ọ̀sọ̀ọ̀sọ̀ lọ ní sórí eléyìí náà ti súnmọ́ lé ìyá àbèjì mo gbà ó ní shock absorber ó ní dáhùn kò ní ké nǹkan kò ní ṣẹlẹ̀ àfi bó di ṣe rí in this afternoon àìsọ́ kí ni àìsọ́ kí ló gbọ́ná ìyá àbèjì kí ló lóò sọ ó sọ àìsí sọ sing song fún mi lórí yẹn ó rántí ó wọlé kanlẹ̀ ọmọ àfarúgbó arábí sing song sing wọ́n pẹ́pẹ́ wa sórí wọn ló wọlé kanlẹ̀ ṣẹpẹtẹ́rì ó try fún sórí ọ̀sán bó ṣe rí gẹ́lẹ́ ó dọ́pa ó mu ẹ wò ṣé kò mu báyìí ẹ má parọ́ ó mu àbí òmu àbí òmu ṣó mu àbí òmu sí sàn gbàngbàṣọ ọmọ sàn mi ò rántí rí sí ẹ.